Yínká wọ gàù lọ́sùn, ọ̀rẹ́bìnrin rẹ̀ tó wá wálé ló kú sílé rẹ̀. Géńdékùnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Yínká la gbọ́ pé ó ti wọ gàù báyìí tó ti wà nínú wàhálà gidigidi àti ìdààmú, tó sì jẹ́ pé ní gálágalà ọlọ́pàá ló wà tí wọ́n ti kó mọ́mú gàrí sí i lọ́wọ́ látàrí bí wọ́n ṣe sọ pé ọ̀rẹ́bìnrin rẹ̀ kan tó ń jẹ́ Bídèmí Ọmọlé ó wá a wá sílé tó sì kú sínú ilé rẹ̀ lọ́sùn. Iléeṣẹ́ ọlọ́pàá ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀ṣun ni wọ́n ti ní ìwádìí tí ń lọ lọ́wọ́ o, àwọn ti bẹ̀rẹ̀ ìwádìí lórí ikú òjijì tó pa ọ̀dọ́bìnrin kan tórúkọ rẹ̀ ń jẹ́ Bídèmí Ọmọlé tó kú sílé ọ̀rẹ́kùnrin rẹ̀ kan tórúkọ rẹ̀ ń jẹ́ Yínká nílùú Ẹ̀sà-Òkè nípínlẹ̀ Ọ̀ṣun. Gẹ́gẹ́ bí àtòsọ̀rọ̀ ṣe gbọ́, wọ́n ní alẹ́ ọjọ́ Ẹtì Friday mọ́júmọ́ Sátidé ní Bídèmí lọ sí Fíjì léyìí tí wọ́n máa ń ṣe mọ́jú tó jẹ́ pé gbogbo ọjọ́ Ẹtì Friday ló máa ń lọ sí Fíjì ọ̀hún, ṣùgbọ́n ṣe ló darí wá sí ilé ọ̀rẹ́kùnrin rẹ̀ tórúkọ rẹ̀ ń jẹ́ Yínká nídàájí ọjọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ yìí. Ṣùgbọ́n ṣá o, wọ́n ní kété tí obìnrin náà dé sí ọ̀dọ̀ ọ̀rẹ́kùnrin rẹ̀ ní ara rẹ̀ kò ti yá mọ́. Wọ́n ní ara rẹ̀ kò yá tó sì bẹ̀rẹ̀ sí bì kó tó di pé ó gbèkuru jẹ lọ́wọ́ ẹbọra, ó kídùníà ó dìgbà. Ọ̀kan lára àwọn tí ọ̀rọ̀ náà ṣojú tó fi ìròyìn náà tó fi tó àwọn oníròyìn létí tórúkọ rẹ̀ ń jẹ́ Táyé tó ń gbé agbègbè Òkè Ẹ̀sà ní ilé tí ọkùnrin yìí ń gbé. Ó ní nígbà tí ọ̀rẹ́bìnrin rẹ̀ tí orúkọ rẹ̀ ń jẹ́ Bùnmi yìí nígbà tó wá sí ọ̀dọ̀ Yínká, wọ́n ní kò pẹ́ púpọ̀ tí ó fi ń ṣe àìsàn tó sì bẹ̀rẹ̀ sí ní bì. Báyìí ni ó sáré gbé dìgbàdìgbà lọ sí ilé ìwòsàn tó sì jẹ́ pé ọmọbìnrin náà ó ti dágbére fáyé. Ó ní ṣe ni ẹsẹ̀ gìrìgìrì ló ń dà lọ sí ilé Yínká táwọn èèyàn sì ń béèrè pé irọ́ ni àbóòtọ́ lówùúrọ̀ kùtùkùtù ọjọ́ Àbámẹ́ta Sátidé, tí wọ́n ń béèrè pé ṣé irọ́ ni àbóòtọ́ ni pé obìnrin ti kú sílé Yínká. Ní kúkúrú, iléeṣẹ́ ọlọ́pàá nípínlẹ̀ Ọ̀ṣun wọ́n ti fìdí ìṣẹ̀lẹ̀ ọ̀hún múlẹ̀ o. Wọ́n ní gbàtọwọ́ alukoro iléeṣẹ́ ọlọ́pàá ọ̀hún Abíọ́dún Ọ̀jẹ́lábí, ó ní ìwádìí ti bẹ̀rẹ̀ lórí ìṣẹ̀lẹ̀ burúkú tó wáyé lọ́jọ́ Àbámẹ́ta yìí tó sì jẹ́ pé afurasí Yínká ó ti wà ní àkàtà wọn o. Kódà ó ti wà ní ibi táwọn fi sí ti ń gbẹ́jú láti béèrè onírúurú àwọn ìbéèrè kan lọ́wọ́ rẹ̀ tí ó sì ṣe àfọ̀mọ́ bí obìnrin náà bó ṣe di olóògbé. Wọ́n ní bákan náà ni àwọn ti gbé òkú Bídèmí, àwọn ti gbé lọ sí ilé ìwòsàn fún àyẹ̀wò tó gbọngbọn. Lẹ́yìn àyẹ̀wò táwọn bá yẹ òkú náà wò fínífíní láti wo irú ikú wo ló pa á ni àwọn máa fi ìròyìn àwọn máa fi tó àwọn aráàlú létí.